Àyìnkẹ́ mo bá ẹ yọ̀ pó wáyé. Orí adé o, mo bá ẹ yọ̀ pé níná bí ẹ. Àyìnkẹ́ mo bá ẹ yọ̀ pó màmá wáyé o. Ọ̀pọ̀ lọ́jọ́ bí o tí wọn ò sí mọ́. Ọ̀pọ̀ ọ̀nà kí wọ́n kó ewu ọmọ o tí wọ́n ò nítumọ̀. Ìwọ wáyé o ráyé lòwe mo mà bẹ̀ dúpẹ́ o. Happy birthday to you. Orí adé o, mo kí ẹ kú oríire o. Lọ́jọ́ ẹni tí sọjọ́ ìbí rẹ. Bó sọdún èyí o, wá tún sọ̀pọ̀ ọdún láyé. Kókókókó lòun lágogo ń ró o. Pọ́nlápọ́nlá lòun bàtà. Àyìnkẹ́ akéwì mo tún ti dé bí ìṣe mi. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́. Mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ta. Mo dé pàpàpá o. Gẹ́gẹ́ wá gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nu èmi gangan. Bí ọmọ lọ́jọ́ bí òní o. Orí adé o. Ọmọ ọba oníwòye adé nídùn Adéọlá sí sọjọ́ bí lónìí ni mo wá kí. Ẹ̀rá wọn bí ọjọ́ arẹwà lóbìnrin. Mo kàn bí ẹgbàgbèje olóríire ọmọ ni. Wọ́n ní sọjọ́ bí rẹ gangan ọjọ́ tí àgbẹ̀ bí ọ sílé ayé. Wọ́n kí yeye tó bí ọ sáyé pópó ọwọ́ lómi. Wọ́n kí yeye tó bí ọ sáyé pópó oríire o. Ó kú oríire ọmọ jòjòló tó ṣẹ̀ṣẹ̀ wálé ayé. Orí adé o. Àyìnkẹ́ orógbó ló ní òwá mọ́gbó o. Dọ́là o. Obì ló ní ọmọ bí kú dànù lórí rẹ̀. Ẹwà ló ní òwá máa wà kó sì mọ bẹ́ẹ̀. Kókó wá ní ìdè ká mọ́ ṣe rí ẹ̀wò bí ìran. Ṣàpápá làá bẹ́ tu ibi kìjàkìjà làá bẹ́.